as an accomplished imam, accomplished dawah man, accomplished scholar, accomplished sheikh. Ẹni tọ́lọ́run ti gbà fún wọn ni wọ́n Ọlọ́run dákun Ọlọ́run mọ́kọ̀ dé àìmọ́ ṣe mọ́kọ̀ sí wọn lọ́dọ̀ mọ́ láéláé. Bali yatafaddal mashkura. شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر شهر أمن شهر إذن شهر غفران وستر شهر قرآن ووعظ شهر تسبيح وذكر شهرنا أهلا وسهلا مرحبا يا خير شهر شهر رمضان ومهلا شهرنا يا خير شهر. إن الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يأته الله فهو المهتدي ومن يضلل فلا هادي له ونصلي ونسلم على أشرف المرسلين المبعوث رحمة للعالمين جد حسن وحسين إمام الحرمين ابن السبعين وعلى آله الطيبين وأصحابه المباركين جزا الله خيرا قومنا وجدودنا وقدم عدلنا سبلهم ومسالكا كريم جميع ساتنا وشيوخنا وإمامنا وآبائنا وأجدادنا وأمهاتنا ولكل من له حق علينا ولمن أوصانا بالدعاء برحمتك يا أرحم الراحمين. آمين. أدوك فوالله وباوا. الحمد لله. القاهر فوق عباده. Ọba tí máa jẹ́rí ẹ̀dá rẹ̀ tí máa jẹ́ ń pa lórí pẹ̀lú ìfẹ́ inú rẹ̀ ní fi ń bá wa lò. Ọlọ́run tó jẹ́ àwa ń pa sí eléyìí tí àwa ń ṣe yìí, wọn náà la dúpẹ́ fún. Alhamdulillah. Àṣìṣe ìkẹ́ àti àtọrọ ìkẹ́ àti ìkẹfà ní Muhammad sallallahu alaihi wasallam. Tí Ọlọ́run gbé dìde pẹ̀lú àánú, tó fi iṣẹ́ àánú náà, ó gbé dìde pẹ̀lú àánú, ó wá fi iṣẹ́ àánú ó fi ràn sáwọn tó fẹ́ ṣe láàánú. Ọlọ́run la láàánú tó fi àná Muhammad ṣe àánú, ó fi ránṣẹ́ Al-Quran tó fi ràn, òun náà ní iṣẹ́ àánú. Àwa tó rán sí náà làwa tí Ọlọ́run ń ṣàánú wa, àwa mùsùlùmí, pàápàá jùlọ nínú oṣù àdúpẹ́ fún Ọlọ́run bá wa àti nínú ìkẹ́ àti ìkẹ́ Ọlọ́run bá fún àná Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sàhábà, àwọn tàbíìn àti tàbíìn àti gbogbo àtàwọn gbèsè lẹ́yìn wọn títí ọjọ́ àlùkìyámà. Àmín. Bá lọ́kùnrin lóbìnrin, ibi tí mo ti pàdé bíbá yìí, tí mo ti wọnúlé sí orí agbọ́nrin tá a wà yìí, ibi nǹkan dùnnú, ibi nǹkan mo forí kó àdúrà, mo sì forí kó kútùbà. Ọlọ́run bá dákun gbogbo wa kó fi wá ṣe kòńgẹ́ nínú oṣù tá a wà. Ohun tí Ọlọ́run pín fún wa nínú oṣù yìí, Ọlọ́run jí ó tó wá lò títí ọdún mi tá a tún fi láǹfààní kọ́ lọ́mọ ṣiṣẹ́ lẹ́yìn ọ̀kan tó ṣẹ́kù. Nínú ọ̀rọ̀ àsọwọlé mi, gbogbo àwọn tí ó tọ́ sí kíkí ni mo ti kí. So I would observe other protocols. Àti káwọn àfáà wa, àti káwọn bàbá wa, àti káwọn tí wọ́n rè wá, àti káwọn tí wọ́n tọ́ wa, tí wọ́n fi jẹ́ kí bíbí owó nítumọ̀. Kẹ́lí tí wọ́n bá bíyàn téèyàn ò bá lẹ́kọ̀ọ́, ẹni pé àwọn náà máa ń fi ń búra wa pé àbíwọ̀ yóò lẹ́kọ̀ọ́ ni. Àsìkò yẹn olúwa ẹ̀ náà ó sì wà ashamed of himself. People around him will never be proud of him because ó wá dàbí pé kí ṣe èèyàn mọ̀ lórí ọ̀rọ̀ àtìbùtù wípé àbó lẹ́kọ̀ọ́ yìí. Tó bá wá dàbẹ́ lórí pẹpẹ yìí, mo fi àtàrà àwọn tí wọ́n gbà mí ní ààyè nítorí pé wọ́n ní àìwọnú ilé kan. Ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run bá ní la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanisu wa tusallimu ala ahliha. Tí a bá fẹ́ wọnú ilé kan, bí wọn bá fún yàn kọ́kọ́rọ́ tá a fi wọbẹ̀ gidigba oníwọbẹ̀, tí ó bá jẹ́ wípé agbàmíláyè láti wà lórí ìkànnì ilé ni, kò sí ọgbọ́n tí a fi lé nípàdé ilé ni. Mo dúpẹ́, mo dey appreciate Zumuratul Mubarak. Tí ń bẹ kódà ń jẹ́ ọmọ ọmọ yìí, ó jọ mí lójú because I remember when we did the 10th year anniversary, which is how many years ago nsìn. So àgbà ni Zumuratul Mubarak, àmọ́ nítorí pé àwọn tó gbé dání,
àwọn ẹni Ọlọ́run àwọn tó yẹ pé alladhina yamshuna ala al-ardi hawnan tí wọ́n ra mọ́ tẹ̀lẹ̀ pẹ̀jẹ́ pé àwọn tó bá rí wọn ní mọ̀ pé èèyàn ni wọ́n àmọ́ àwọn fúnra ara wọn àdúrà wọn ní gbogbo ìgbà ni pé kọ́lọ́run kó já àwọn ọmọ kéré ní ojú Ọlọ́run káwọn ọmọ tóbi ní ojú Ọlọ́run kàn sì mọ́ kéré ojú ara tiwọn bẹ́ẹ̀ lọ́lọ́run sì gbàdúrà náà sábà ibi tí mo ti jáde wàá máa gbà mí láàyè nítorí wípé ó dàbí pa wà lóde kan lánàá pé pẹ̀lú Sheikh Muntaqoh Abimade Zuglool kí Ọlọ́run bá mi kẹ́ ó sọ wípé ó lóun máa dá mi dá lẹ́nu pé you've been listening to me, I want to listen to you tomorrow as well. So I think it's making good threats. But out of that, Ọlọ́run tún bá mi ṣe respite because I have Abdulaziz Al-Alim pẹ̀lú mi lẹ́ni. So ìdáwà sí oko yìí. Mo pé àfà Abdulaziz mo fi àtòrí ẹ̀ kí gbogbo ohun tí ń jẹ́ Zumratul Mubarak nítorí àtàkékeré kan tó dùn tí ó sì kájú ẹ̀ òní Zumra ní Mafami Aziz ìgbà tí mi ò tí ì mọ̀ púpọ̀ mo gbàròyìn ẹ̀ látẹnu Sheikh Muntaqoh Abimade Zuglool pé ìwé ìdúró lásàlátù yìí ni oníkíní ló ní o Aziz ló níbẹ̀ wọn ààyè ẹ̀ níbẹ̀ yẹn a sì rí pé àjọṣe náà ó mú oúnjẹ kí ìjọ kún ó sì jẹ́ àṣìrírí gbígbàdúrà gbogbo àtàwọn àmì ìbàlẹ̀ ni tàbá ń retí pé a kéwú lè ní kò ní likely kàkéwú nítorí pé ẹni tó ní tẹ̀síìrì tí ń ṣe tẹ̀síìrì fún wa táwa náà sì tàjọ ń gbádùn ara wa àmọ́ síbẹ̀síbẹ̀ kò sí bí a ṣe wọnú ilé arúgbó ká mọ̀ rí nǹkan tí a fi ṣòṣùn para ń bẹ̀ gbogbo effort tí Sheikh Muntaqoh Abimade Zuglool ọlọ́múṣà wọlé abita tó ti sẹ̀ ọlọ́gbọ̀dọ̀ kò múṣà kó bá ń reward ẹ̀ ju bó ti ń ṣe lọ wọ́n máa ń pè lọ́mọ yìí kéré àwọn tí ó dá nǹkan máa ń pè lọ́mọ yìí kéré age wise yes you are correct but in terms of ntọ́lọ́ máa ń pè èèyàn lọ́wọ́ ara rẹ̀ àgbàlagbà ọmọ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ when you engage him that's when you will know who we're talking about here. bí n bá wá fẹ́ kí òun kọ́ ni mo sábà máa ń fẹ́ kí èmi máa ń fẹ́ ń kí látara ibi tó ti wá nítorí pé ọmọ èèyàn níwájú ọlọ́run ní gbogbo gbà ní ma ashhadtuhum khalaqa as-samawati wal-ardi wala khalaqa anfusihim ọlọ́run ní òun òpin nìkan kan dá sí nígbà tó ń dákọ̀ abálẹ̀ ayé lẹ́ni gíga bá rẹ̀ ń gíga lèèyàn kúkúrú bá rẹ̀ òpònú èèyàn bá rẹ̀ pópònú ni wọ́n ní ma kana lahumul khiyaratu kò sẹ́ni tí ń ṣẹ̀ṣà pé tí ń bá délé ayé bí n tìrì lélẹ̀ àádélé ayé náà láàmú gbádùn àpàdà àmọ́ make ara wa beautiful lórí the short person will make himself a good looking short person ẹni tó bá ga yóò mẹ́ríkà ní good looking admirable long person bọ́lá ohun ti ṣe náà ni àmọ́ tọ́lọ́n bá taari èèyàn síbi tí èèyàn ń fẹ́ èèyàn á máa dúpẹ́ fọlọ́ ìyẹn ni ó jẹ́ ń fi kíkì mi fún aṣíwájú wa ní orí platform yìí Sheikh Muntaqoh Abimade Zuglool màá lọ gbé níbi títí mọ́ dùn mọ́ náà tọ́rọ náà sì ti mọ̀ yí pé ìbàjẹ́ ń bẹ fún mi addiction ń bẹ fún mi obsession ń bẹ fún mi nípa bàbá wa Maulana Sheikh Mustapha Zuglool àgbà àkàyè kí ọlọ́mọ kẹ́ bàbá náà mo mọ̀ wọ́n mo sì tún wá fẹ́ mọ̀ wọ́n sí gbọ́dọ̀ wà kádàrá pé máa mọ̀ wọ́n ó wá fẹ́ tí ó mú mi mọ̀ wọ́n sí ẹgbẹ́ mi so ojoojúmọ́ ni mò ń rí bàbá sábà pé mo wà so mo wá fẹ́ gbẹnu afáwa kan nígbà ayé àná Muhammad sallallahu alaihi wasallam wọ́n ń pè ní Sha'iru Rasul onímọ̀ akọrin gbogbo ìgbà tí mo bá jáde sí ìta gbangba láti ṣe wáàsí wọ́n ń pè ní Hasan Sabit kí ni máa wí gbogbo àti gbogbo èèyàn tó bá ti ṣe sàrà ní pé tó bá ṣe kálukú ó jókòó Hasan Sabit ó ṣáàdúdú ń bẹ ni àwọn èèyàn ní gbogbo ayé ló ti jókòó ìwọ náà jókòó àwa máa dá wọn lóhùn pé kìyàmí lílẹ̀ àbí ibi àlẹ́ ìyá faridun wàtárí kò lè fárídì máa wúwà mustaqimu kò dúró mbẹ afáàní kìyàmí sórí dídúró tí mò ń dúró ó nítumọ̀ Ọlọ́run sì rí bẹ́ẹ̀ pé mo ti bọ́ lọ́run ṣe mọ́jẹ̀mú wípé kìyàmí ìdúró mi lílẹ̀ àbíbì àlẹ́ ìyá faridun kìyàmí dídúró mi lílẹ̀ àbíbì fún ẹni tí mo nífẹ̀ẹ́ sí èmi gan fúnra mi mo mọ̀ pé ìfẹ́ ni ẹ̀ ń bẹ ní ọkàn mi ní tọkàntara faridun àlẹ́ ìyá yóò mọ̀ jẹ́ ọ̀ranyàn fún mi mo ti ṣe ní ọ̀ranyàn fún mi pé gbogbo ọjọ́ tí n bá ń bẹ pẹ̀lẹ́ nìyí àfi kí n wà lórí ìdúró nítorí pé wàtárìkùlà fárúdì kéèyàn gbé ojúlówó iṣẹ́ kéèyàn gbé jùlẹ̀ ó ní máa wúwa mustaqimu àìfi ròyìn ẹni tí ó bá dúró déédéé tó sì dúró dọ́gbadọ́gba pẹ̀lú Ọlọ́run ọba wọ́n sọ pé tó ń jọ òun lójú ni wípé ó ní àjíbùtù ó jọ mí lójú liman lahu aqilun wa fahamun lẹni tí làákàyè rẹ̀ pé tí ò sì yí lórí
tó tún wá gbàgbọ́ yé yára hazal jamala wala yakumu Allahu akbar kabira. Ọ̀rọ̀ gidi ni Hasan bin Sabit ń sọ fún wa. Àṣẹ ń tó gbàròyìn ni bàbá wa Sheikh Mustapha Akànní Zuglool ọlọ́mọdékun kó bá bí ayé ti yẹ wọ́n nítorí àníyè méjì lórí ẹ̀nà nípa ọ̀run yẹ àwọn náà nínú tí wọ́n fi sílẹ̀ náà ó ń fún wa ní àfọkànsí pé bó ṣe rí náà nìyẹn. Afá ló jọun lójú liman lahu aqilun wa fahamun, ẹni onílàákàyè torí ẹ̀ sì pé tó gbàgbọ́ yìí ó wá rí hazal jamala, ó ní yàrá hazal jamala wala yakumu, kéèyàn rí this beauty, personified. He was referring to Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ wá wò mí, attribute wo ní bẹ lára bàbá tí bàbá Sheikh Zuglool tí wọ́n bá wa share. Tall, handsome, intelligent, ever well turned out. Ẹ pàdé bàbá, ẹ mọ̀ yìí pé ẹ pàdé èèyàn. Ìmọ̀ jọ mí lójú. Kéèyàn wá rírun yẹn ká wá sọ pé orí ìjókòó ní ìmọ̀ wọn. Wàhálà ẹ bá rí mi lórí ìjókòó yìí. Ẹ kàn rí mi lórí fọ́tò ààwẹ̀ ló lè jẹ́ kẹ́ ẹ mọ̀ rí pé mo jókòó. Wàhálà orí ìdúró lọkàn mi wà nítorí ìgbàfà tí mo gbàfà fún àwọn bàbá. Ọlọ́pàá ní àdáyẹn rí ká ṣe bismillah kúlú Allah fún àwọn bàbá. Bismillah الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. Mi láníyàn kí àsìkò bàjẹ́ mọ́ mi lọ́wọ́ lẹ́nu nítorí pé wọ́n fún mi láàyè pé kí n ṣe bó bá ti wù mí lẹ́nu pé n bá ṣe báyìí ara mo fi dá bí n bá tún ṣe báyìí ara náà mo fi dá ara tí mo wá fẹ́ dá lẹ́nu yóò mọ jẹ́ mixed bag because we've been listening to tafsir pẹ̀lú ẹni tó mọ̀ mọ́ pọ̀n òun náà ti gbọ́ ọmọ fún títí ń pọ̀n láti jẹ́ yẹn Sheikh Muntaqoh abdulbadi Zuglool mo wá láti máa tẹ̀ béèrè lọ́wọ́ Sheikh Abdulaziz pé kí là ń bá lọ gan wàá sọ pé torí bẹ́ẹ̀ náà ni màá ti padà gbé a ṣe bí tafsir àmọ́ kò ní jẹ́ tafsir ní aláfọ̀fi òkúta gbá a máa gbá nǹkan lórí tí Sheikh Muntaqoh máa ń ṣe fún wa àwọn kan kọjá lórí ẹ̀ tá a fi wà lọ tèmi mú wálé ni and it's not a lecture per se, it's just a conversation or discussion with you and inshallah mo gbàdúrà pé kọ́lọ́run ó jẹ́ pé nínú ìgbàláyè rẹ̀ àti ìfẹ́ inú rẹ̀ la fi ń sọ tí ò ní jẹ́ fẹ́ inú ara tiwa kọ́lọ́run kó wá tí ààyè sadaqatu jariya fún gbogbo wa. Afa Abdulaziz nígbà tí a bẹ̀rẹ̀ Suratul Kahf tá a bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ìbẹ̀rẹ̀ rẹ̀ tí ń bá gbọ́ yín dáadáa ẹ̀ ń sọ fọ́lọ́njọ́ náà pé alhamdulillahi alladhi anzala ala hazal kitaba ala ẹ bá ń ka bá ti ń ka Suratul Kahf. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. صدق الله العظيم. بارك الله فيكم. آمين. Ọlọ́bọ̀dá kan kó bá ń kára àlùbáríkà ọ̀pọ̀lọpọ̀ fún Afa Abdulaziz àti gbogbo wa tí àtẹ̀tí gbọ́ náà dáadáa. Basis méjì yẹn ni mo fẹ́ lò láti fi wọlé nítorí pé wọ́n ní khairu tafsir ó ní al-Qur'anu bil-Qur'an. So ohun tí fi dájú bá ṣe tafsir náà ni ká máa fi Qur'ani ká fi máa wé Qur'an. Nínú àwọn tá a list kalẹ̀ ń bẹ̀ lánàá Sheikh Abdulaziz ó ní wípé Ọlọ́run bá ń sọ yìí pé ẹ̀rígbà tá a bẹ̀rẹ̀ náà alhamdulilayi náà la fi bẹ̀rẹ̀ béèyàn kú alhamdulilayi ni a fi ṣe kútùbà bá bẹ̀rẹ̀ nǹkan gbogbo nǹkan kí la wá ń dúpẹ́ lélẹ̀ ní ó ní pé kí ló fọpẹ́ alhamdulilayi alladhi anzala ala abdihi al-kitaba wa lam yaj'al lahu iwaja. bá tó dá wa tí ò kàn jù wálẹ̀ lẹ́ẹ̀mbẹ́ tó de okùn mọ́ wa tí sì ń ṣe àkóso bá ṣe ń lọ bá ṣe ń bọ̀ ọba náà la padà dúpẹ́ fún nítorí pé bí wọn bá kàn jùyàn sínú ilé kódà kó jẹ́ ẹranko kéèyàn kàn jùlẹ̀ lẹ́ẹ̀mí kan a máa lọ aimlessly kò ní mọ bó ṣe rìn àmọ́ bá ṣe gbé bọ́lọ̀ ń ṣe dá wa kó dá wa lẹ̀ without a purpose ó fi alukurani ó fi ṣe ìgbádìí fún wa tó fi ṣe control ìjánu fẹ́ni kọ̀ọ̀kan wa nítorí pé alhamdulilayi alladhi anzala al-kitaba
ọba tó bá sọ alukuran al-Karim à ń sọ̀rọ̀ nípa alukuran yìí pé ká gbàgbé wọlé nítorí pé ṣáàrù Quran gẹ́gẹ́ bí àfa abdulaziz ṣe lọ sẹ́ǹkà àìsíkò tá a wà yìí inú oṣù alukuran nítorí pé ibẹ̀ ni wọ́n ti sọ kalẹ̀ ọpẹ́ tá a wá dáná ní pé ọlọ́run ṣe wá ní jamaatu al-Quran àwa tá a jẹ́ jama olóní Quran nítorí pé tá a bá máa ń ṣe ní àwọn slogan tá a máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí èèyàn lórí Facebook tá a bá ń sọ̀rọ̀ tàbí lórí àwọn social media àmì tí ó máa sọ ní wípé àánú ni mo rí gbà àánú mo rí gbà àánú mo rí gbà kí ló rí kí ló ṣẹlẹ̀ sí ọ tó fi ráàánú gbà ṣé ìyàwó tuntun tó ṣe fẹ́ ni àbí iṣẹ́ tuntun tó ṣe gbà ni wàhálà inú àánú aláwọ̀kọ́ tí gbogbo mùsùlùmí kọ́kọ́ rí gbà láyé òun náà ni pé ọlọ́run sọ alukoran kalẹ̀ ó gbé ànábì dìde pé kó fún wa ní alukoran kárí nínú oore míì tó ṣe fún wa náà pé ẹ máa pè mí yín sì máa jẹ yín ẹnu oore míì tó ṣe fún wa òun náà ni pé ẹ máa ṣẹ̀ mí yín sì máa ṣàforíjì ó ṣeé ṣe kọ́lọ́run ta púpọ̀ ẹ bá ti ṣe kó jẹ́ pé one chance náà ni bẹ́ẹ̀ bá ṣe ìjọba nílùú ẹ̀kan yìí náà ni kò sí pé ìgbọ́n pa rẹ̀ ìjìyà ó tẹ̀lé lẹ́ǹkan náà ni àmọ́ lọ́wọ́ ọba you can wrong him as many times as you care and he's willing to forgive you as many times as you ask for forgiveness so ọlọ́run wa ń sọ fún wa yìí pé oore tó ń ṣe fún wa tá a fi sọ pé Kùránì náà láàfin mọ́ tiwara tá a fi mọ́ ṣe tẹ̀síìrì fúnra wa oore tó pọ̀ kò ní pé ọlọ́run sọ fún wa yìí pé Suratul Al-Imran ó ń sọ fún wa yìí pé laqad manna Allahu 'ala al-mu'minina إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين Ọlọ́run ní kí wọ́n bá tiẹ̀ mọ̀ tó wáá pé owó ní bẹ lọ́wọ́ rẹ̀ tó pọ̀ rẹpẹtẹ tó fi lóò ráàánú gbà bóyá ń bi táwọn èèyàn ti ń ṣàìsàn tí wọ́n ti gbádùn ló fi lóò ráàánú gbà Ọlọ́run gbogbo ohun tó ń pè láàánú yìí yóò mọ tẹríba fún àánú ńlá tí mo ṣe fún ẹ ní idh ba'atha fihim rasulan min anfusihim ó ní laqad manna Allahu Ọlọ́run ọba has conferred a great, favor on Muslims. Is ba'atha fihim rasulan min anfusihim ń pẹ̀lú pé ó gbé dìde láàrin wọn òjíṣẹ́ kan yatlu alayhim ayatihi. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. بارك الله فيكم. ohun tá a ti lò fẹ́ kú ìmúlẹ̀ tó ti rí ní tó ṣẹ́kù ní ṣe Sheikh Muntaqoh Ọlọ́run ní jó kú lára ọlọ́àkàbà ṣẹ́rí Ọlọ́run ní mo ṣoore fún àwọn mùsùlùmí àwọn olùgbàgbọ́ òdodo mo ṣoore fún yín o oore ńláńlá tẹ́ ẹ̀ lè san tán fèmí Ọlọ́run nítorí pé mo gbé ànábì dìde fún yín yatlu alayhim ayatihi tí ó mọ sọ fún wa pé bọ́lọ̀ ti fẹ́ lélẹ̀ nínú àwọn 6,616 verses of the Holy Quran eléyìí ó mọ jẹ́ wáyé eléyìí ó mọ jẹ́ tí mo fi ṣe kìlọ̀ eléyìí ó mọ fi jẹ́ tí mo fi ń pa yín láṣẹ eléyìí ó mọ fi jẹ́ tí mo fi ṣe tàn bó ṣe tó gbogbo ẹ̀ fún wa náà nìyẹn àmọ́ pátákọ́rá gbogbo pàápín ẹ̀ òun náà ni wípé òun fi ṣe àánú fún wa ni nítorí pé wa in kanu min qablu lafi dalalin mubin inú àánú lẹ́wà tẹ́lẹ̀ ká tó gbé ànábì dìde kí Kùránì ò tó dé nínú àánú òun náà ni kálukú yín wà òní wípé a máa ń ṣe bó ti wù wá tẹ́lẹ̀ náà ni bá a fẹ́ fẹ́yàwó àwa yìí náà ni mùsùlùmí náà ni ló jẹ́ wípé wọ́n máa jẹ obìnrin mógún ni wọ́n bá sì ti bímọ obìnrin náà ti mọ̀ pé ìbànújẹ́ ti kàn wọ́n ó pa ni nítorí wípé wọ́n kà wọ́n sí àmì oríire pé wọ́n bí obìnrin gbogbo oore míì tọ́lọ̀ ń ṣe fún wa lórí pa ní àná Muhammad sallallahu alaihi wasallam náà àìmọye ibi nítorí traditions wa nù cultures wa àti pa àwọn ẹni tó yóò jẹ́ president ìlú ẹni yóò jẹ́ gbogbo ẹni tó yẹ kó jẹ́ èèyàn gidi nílùú àti pa àwọn nítorí wọ́n pe ilé kan nílé ọlọ́nì ní òjé tá a bá ń lọ láti tábàlẹ̀ tí ń bá ń lọ ilé kí ó níye mẹ́tù ilé ọlọ́nì ni nígbà tán bá bímọ wọ́n á ní kí wọ́n lè mọ̀ pé ọmọ ọkọ ni àbọ̀ máa lè wọ́n wá ní kí ọ̀nìyàn kó rìn wá nulẹ̀ tó bá ti rìn wá tó bá kọjá lára ọmọ yẹn tí ò bá fi gbé jẹ àjẹpọ̀ ọmọ ọkọ ni tó bá gbé àsìkò míì débi ń pa ni ìyẹn ó gbọmọ àtọmọ ọkọ àtọmọ àlè lọ ní ti gbé mì gbogbo àwọn tí ò bá ti ṣe dáadáa fún Islam wa in kanu min qablu lafi dalalin mubin àròrè tí Ọlọ́run ṣe fún wa nítorí pé gbé ànábì dìde fún wa náà nìyẹn tó sì fún wa ní Al-Qur'an al-Karim ká tó kú ní agbọnrin Al-Qur'an al-Karim ta ni a máa fi júwe ara wọn Ọlọ́run sọ fún wa pé wa nunazzilu minal Qur'ani ma huwa shifaa'un wa rahmatun. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. ní agbé Al-Qur'ani yìí dìde asọ̀kalẹ̀
ma huwa shifahum wa rahmatun lil mu'minin. Àti wọlé sí n ta fẹ́ torí lè ní tàbá ti kúrò níbà yìí nísìn we actually want to discuss iman nítorí pé àwọn àfáà ti wá lóríṣiríṣi àti gbọ́ lẹ́nu wa lẹ́nu Sheikh Muntaqoh náà pé àwọn benefit inú Ramadan wọ́n pọ̀ lọ àmọ́ n ti fi wúlò jù òun náà ni pé káríṣẹ́ yẹn náà ṣe bíṣẹ́ yóò ṣe wá ṣe àtẹ́wọ́gbà òun la fẹ́ discuss lẹ́ni tí ń jẹ́ al-imanu billahi wa rasulihi. So tàbá ti wá mú Ọlọ́run sọ fún wa yìí pé nínú Al-Qur'an tó ń sọ kalẹ̀ yìí o ìwòsàn ó máa bẹ wa rahmatun lil mu'minin àti ìkẹ́ kódà ó sọ fún wa ń bò mí wípé shifahum lima fi suduri wa hudan wa rahmatun liqaumin yu'minun. Ẹ̀rí gbogbo ìgbà tá à ń wí gbogbo ìgbà tí máa ń wí tí ó mọ̀ sọ pé òun ṣe báyìí fún àpẹẹrẹ Al-Qur'an a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ ni gbogbo ohun tá a máa ṣe ó mì pé èèyàn gbọ́dọ̀ nígbàgbọ́ kó tó di pé yóò padà ṣiṣẹ́ fún yàn. Kí la wá ń pè ní ìgbàgbọ́ náà? Al-Qur'an Karim Ọlọ́run sọ fún wa yìí pé kí n fi ṣe the last verse tá a fi kúrò bẹ́ẹ̀ ni pé awalam yakfihim anna anzalna alayka al-kitaba yutla alayhim. أولم يكفيهم أنا أنزلنا عليك الكتاب يتلى عليهم إن في ذلك لرحمة وذكرى لقوم يؤمنون. ẹ mọ̀ rí nǹkan kan tí ń jọra ní ogun táwọn yìí ẹ mọ̀ rí liqawmi yu'minun lil mu'minin ẹ mọ̀ rí gbogbo nǹkan tí ń jọra ń bẹ̀ ẹ sì mọ̀ rí shifahun lima fi sudur. So these are the key words tí mo fẹ́ ká pay attention tó rà mọ́ lọ àmọ́ bọ̀ lórí ẹ̀ nítorí wípé Ọlọ́run sọ wípé ní ẹ̀ ń tẹ́ ẹ bá gbà mí gbọ́ ni ó máa ṣiṣẹ́ fún. N tí ń jẹ́ imani tí a fẹ́ gbé wò lẹ́ni náà nìyẹn nítorí pé shifahun lima fi suduri rahmatun lil alamin yóò máa jẹ́ ìkẹ́ fún gbogbo àwọn tá a bá gbàgbọ́ nínú àgbáńlá ayé. Ọlọ́run bá dákun nínú àwọn tí ó kà wá kún Ọlọ́run eléyìí tó ṣe fún wa lóore gbogbo ànábì dìde tá a sì wá ná àwọn tó sọ pé sami'na wa ata'na tá a gbọ́ tá a sì gbà. Ọlọ́run bá dákun èrè ajẹ́njẹ́délẹ̀ rẹ̀ Ọlọ́run bá dákun tá a fi dìgbà gbà wálé àwọn ẹjọ́ Ọlọ́run ṣáà fi ṣe ọ̀kan wa. Now to the next 10 minutes nígbà tá a fi bẹ̀rẹ̀ Ramadan yìí a máa ń gbọ́rọ̀ láàrin ara wa àwa gbọ́ nìkan dọ́dọ̀ àwọn bàbá wa Dr. Imran Alawiye ó sọ̀rọ̀ kan ó bàbàrà lọ́kàn mi ó sì dàbí pé mi ì fẹ́ gbọ́rọ̀ ẹ̀rí ó lẹ́rìí pé tá a bá sọ pé kutiba alaykumus siyam kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. ó ní kutiba alaykumus siyam ó ní tá a bá fẹ́ tu tá a bá pé kutiba a lè pé ó ní bóun ṣe tu tó sì fi rọrùn ó ní why is it that everybody is so excited about Ramadan everybody is looking tó bá ti kọjọ́ mẹ́ta ní kálukú ó ti máa ṣe á ti máa ẹni tí ó ti lọ lòlùbọ́ ẹni tí ó ti pàápàá jùlọ ní Nàìjíríà ẹ máa gbádùn pé Ramadan fẹ́ dé kódà àwọn tí ò ń ṣe ẹlẹ́sìn wa ẹlẹ́sìn kejì àwọn gan mọ̀ pé a season has arrived àjọ mọ gbádùn ara kí ló dé tá a fi ń ṣe bẹ́ẹ̀ wọ́n ní there is an implied meaning an answer to that which means wọ́n ní prescription tá a bá lo the Quran sọ́ọ̀mù Ramadan pé as a prescription ẹni tó síìkì ni wọ́n máa prescribe nǹkan fún wọn ní orí ń fọ́ mi inú ń dùn mí ẹ̀dọ̀ ń dùn mí prescription ni wọ́n padà fún tàn tí ó fi máa tó máa lò sí in tí ń ṣòun òní yí pé all of us àti ní baggage oríṣiríṣi tá a ti dì láti láṣìá ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ ẹni tí àwo ti lọ́mọ lọ́wọ́ ẹni tí ò gbádùn oríṣiríṣi nǹkan ló ti ṣe wá àwa wò pé ìgbàgbọ́ wa ti pin sórí pé tí Ramadan bá dé o ìpín tọ́lọ́run yàn fún mi láṣẹ ilé tí ń gbà lọ́dún yóò tún pọ̀ jù yóò dáa jù bẹ́ẹ̀ lọ everybody àwa ti di báàgì hope báàgì aspiration àti wádìí so wọ́n wá fún wa ní prescription tí wọ́n wá fún wa òun náà ni prescription Ramadan bá ti wá ṣiṣẹ́ náà tí ó fi jẹ́ pé àwa gbádùn lórí tí ń ṣe wá òun náà láníkàjọ mìyànnà lẹ́nì ẹ rí i pé látàárọ̀ láti ń sọ̀rọ̀ pé liqawmi yu'minun tàbí ká máa sọ pé lil mu'minin ẹ rí i pé n tá à ń sọ ní faith ibi tí ńgbà Ọlọ́run fẹ́ ròyìn wa gan sọ pé kuntum khayran ummatin ukhrijat lin-nasi ẹ̀yin lẹ fi dáa jù nínú ìjọ tí mo gbé dìde
nítorí pé ẹ máa ń ṣiṣẹ́ mẹ́ta kan ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkari wa tu'minuna billah. gbogbo ń tá à ń ṣe lókè yẹn kò ní í wọlé pé nítorí pé a jẹ́ mùsùlùmí òun gbà wá ní níta àwa la fi dáa jù nítorí pé a máa ń gbára wa irú níta à ń ṣe ní ìsìn amúrú bil ma'ruf ni ẹja lọ wá sí sẹ́yìn ò tí ì ṣe kódà kó mọ̀ yẹ pé Zuglool wà lórí kó mọ̀ yẹ pé Sheikh Muntaqoh wà níbà yóò tún rán yín létí pé I'm not presenting today but ní àwọn form 1 wọ́n ṣe nǹkan lé ní o ẹ lọ join ni wọn o nàkómi yóò ṣe nǹkan CNMO bí ó ṣe ń ré gbogbo ládá kọjá lórí gbogbo bí tí nǹkan ti ń ṣẹlẹ̀ nìyẹn. It's not inviting you to Zumurat al-Barak. It's just simply inviting you to Islam ní nǹkan tí kálukú fi jèrè ń bẹ̀. So ẹ mọ̀ rí pé bọ́lá ń ṣe ń pé láwọn tó bá gbà ń gbọ́. So wá sọ pé àwa ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkari a sì máa kọ̀ fúnra wa tá a bá ti rí bàjẹ́ lágbẹ́ aláàjì irú yín kọ́ náà máa bá arúgbó tó bá tẹ̀sí pé ayé Mùnírù kò ní mọ̀ ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí o àwọn iṣẹ́ tà ń ṣe tọ́lọ́ fún àwọn aládàá jù kò wá ní wúlò bí ò bá jẹ́ pé wá fi kún wípé wa tu'minuna billahi gbogbo ohun tó wà lókè iṣẹ́ tà ń ṣe kò ní mọ̀ jẹ́ ń tọ́lọ̀ ó mọ̀ rí náà rí kò sì ní kódà yóò mọ̀ bí ìgbà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ yẹn ni tó bá yẹ pé ẹ ṣe lórí wípé kò sí gbàgbọ́ kan bẹ̀ nítorí pé àgbọ̀ Ọlọ́run gbọ́ ló fi wúlò Ọlọ́run tún máa sọ fún wa yìí pé àtọkùnrin o àtobìnrin yín o tẹ́ ń ṣiṣẹ́ rẹ̀. Ahadallahu lahum maghfiratan wa ajran aziman. Wọ́n jẹ́ gbogbo alámọ̀ sí articles of faith lẹ́yìn bàtà bá sọ̀rọ̀ tán pípẹ́ Ọlọ́run wọ́n ní 5 pillars of Islam a sọ pé ṣahada ti àgbà ṣahada pé Ọlọ́run a kírun a ṣe àgbàwẹ̀ a lọ Mọ́kà a ṣe gbogbo ẹ̀ a yan sàká gbogbo márààrún kódà inú àwọn scholars ara ẹni tó gbà wípé mẹ́rin ló padà jẹ́ nítorí gbogbo mẹ́rẹ̀ẹ̀rin yòókù lórí ẹyọkan àlèyímọ̀n kíṣẹ́ ó tó mọ́ gbà kó tó di pé wúlò kò ti di pé Ọlọ́run sọ pé fa ìdá sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i iza da'ani tí wọ́n bá ń bí lè rí pé bóun ni mo ṣe súnmọ́ ẹrú mi tó. Wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'an falyastajibu li wa liyu'minu bi la'allahum yarshudun. Ẹ rí i pé ìmánì tó ti wà ńbẹ̀ tẹ́ bá ń bí léèrè yìí pé Sa'alaka ibadi anni fa inni qaribun. Báwo ni mo ṣe jìnnà tó ẹ sọ fún pé mo súnmọ́ ju ká san ọrùn ẹ̀ lọ o n sì súnmọ́ ju pé kí n bá lè gbọ́ anytime he supplicates to me I want to be able to listen to him and I want to be able to accept and grant his request. Àmọ́ it is conditioned on falyastajibu li bọ́ba tí ń pè é pé ayé hálà salat kò lọ kírun tí wọ́n bá ń sọ pé lọ ṣe yàká kó náà dá mi lóhùn wàlẹ̀ yóò mínú bí kó sì gbà mí gbọ́ ẹ rí i pé ọ̀rọ̀ gbàgbọ́ yẹn náà ni so ká fi àwọn yẹn ṣe kí n tí fi ń jẹ́ ìtumọ̀ ìgbàgbọ́ nítorí wọ́n ń pè ní gbàgbọ́ tó súnmọ́ wa dáadáa torí ẹlòmíì kò sí Al-Qur'ani tá a lọ mú wa ara tí wọ́n ti develop thick skin tá a fi mọ̀ wòye pé ṣe bá àwọn nábì náà ń ṣe ayé tí wọ́n nìyẹn kò sí ń tẹ́ ilé sọ fún wọn àfikún rí nǹkan tán lè relate mọ́ ara tí ń jẹ́ gbàgbọ́ I remember when I was still I don't know how many years ago ṣé máa sọ pé léwe mi ń gbà yẹn mi mu capsule mi sì mu abẹ́rẹ́ ó dà pé mo láka abẹ́rẹ́ díẹ̀ ń gbà yẹn àmọ́ tí nǹkan bá fi ṣe mí kí ni sì ṣe wá ń gbà ta kéré náà ju ibà lọ tí ibà yẹn bá wá dé Allahu Akbar tí wọ́n bá fi gbé àgbólé náà fún mi lásán kí nǹkan gbóòórùn ẹ̀ lásán wípé wọ́n ti fàgbólé náà mo ti wà 50% well ìmọ̀ nìkan ni mo express pẹ̀lú yẹn pé I have faith in that kind of medication pé tó bá ti fún mi o mo ti gbádùn nìyẹn èyàn jẹ́ number 1 nítorí a tún fi tí ó tún fi múlá àká ìwálé wọ́n ń pè there's a tourist destination in Toronto ní Canada wọ́n ń pè ní CN Tower yẹn Allahu Akbar kéèyàn I really don't know how difficult that can be ipe kí Ọlọ́run sọ pé ká gbòó ń gbọ́ ká máa ní ẹ̀mí méjì lórí ẹ̀ nítorí pé ọmọ èèyàn lásán even from the simple example pé ẹ̀ ń lọ sí park roller coaster tẹ́ ń gùn wọ́n ó ṣe tó fi jẹ́ pé yóò fìyín báyìí but ẹ̀ mọ̀ rẹ́rìn ni ọmọ tẹ́ gbé gorí ẹ̀ gan rẹ́rìn kan só ti mọ̀ yí pé òun máa sọ̀kalẹ̀ ni another example of faith ò ní yí pé
ẹ̀wọ̀ ọmọ kékeré tẹ́ gbé dání ọmọ ọdún kan ọmọ oṣù mẹ́fà kódà kó oṣù mẹ́ta bàbá rẹ̀ ó sì gbé báyìí wọ́n ó jù sókè lẹ́ǹkan náà àbí Abdulaziz bó ṣe máa ń ju ọmọ rẹ̀ sókè yẹn ó jù sókè bẹ́ẹ̀ tí ń ṣeré bẹ́ẹ̀ ni sà kí lọ́mọ yóò tún mọ ẹ̀rín ni pé ó mọ̀ pé láyé òun ò ní jábọ́ torí ó ti tán sí bàbá rẹ̀ lára yìí pé bàbá mi will catch me ó ti fọkàn sí wọ́n á tún jù sókè kódà mọ́ àbá tó ti ju the next one á tún ti mọ̀ pé bí dáàdì bẹ́ẹ̀ á tún ti mọ̀ ti parapara bí kan jù sókè padà ìgbàgbọ́ kan lónìí nígbà tí Martin Luther King Jr. that activist ìgbà tó ń sọ̀rọ̀ tó ń define faith ó sọ fún wa pé faith is taking the first step even without seeing the entire taking the first step without seeing the entire staircase ẹ wo bí àwọn spiral tẹ́ bá wọnú ilé kálukú wa nísìn ó lójú ilé tó yẹ pé ẹ lè ka 15 steps ẹ̀ tẹ́ fi dókè èmi ẹ̀ kà bí mẹ́fà ẹ̀ tún yí kọ́nà bẹ́ẹ̀ ẹ̀ mọ tí ń bẹ níparí kọ́nà ẹ̀ but you still take the first step nonetheless ara yín mọ́ nìyẹn bẹ́ẹ̀ mọ̀ bí jò wá ń bẹ́ ẹ mọ̀ bí wọ́n domi lé yín lórí ń bẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ nìkan dóde á dùn síbẹ̀ nítorí pa àmọ́ yìí pé ìgbàgbọ́ wa ń bẹ pẹ̀lú ẹ̀ mo wá sọ̀rọ̀ CNN Tower yẹn tàbá wà lórí CNN Tower is about 2,000 feet above sea level glass náà fi wá ṣe kan wá gbé èmi àti ẹ sí orí glass yẹn it's a popular tourist destination òun ló ga jù in the world kó tó di pé wọ́n ṣe Burj Khalifa ti Dubai ní United Arab Emirates until 2007 tí wọ́n tó tíyẹn tó gba òkú lọ́wọ́ ẹ̀ glass wọ́n fi wá ṣe ká wá máa rìn lórí glass yẹn ká máa lọ wọ́n wá sọ fún wa yìí pé ìjábọ̀ ẹnìkan ò sì jábọ̀ ńbẹ̀ láti 1994 tán ti gbé kalẹ̀ lẹ́ńbẹ̀ we go there you even pay to go there nítorí wípé ẹ ti mọ̀ pé wọ́n ti sọ fún yín pé the thickness of the glass wọ́n ń pè ẹran kankan ní mousse yẹn dà bí ẹlẹ́dẹ̀ ìjú o máa ń wé bí 300 and between 380 to 700 kg òun ní lẹ́yọ̀ kan rẹ̀ wọ́n wá ní yóò gba 20 kó tó le gé yóò jẹ́ pé 20 irú mousse yẹn máa wà lórí rẹ̀ which will never happen at one single point in time nígbà tá a bá wá gba gbogbo orú yẹn gbọ́ ẹjọ́ kí ló fi lélẹ̀ tá a fi wá gbà pé wọ́n kàn ní ọlọ́run àṣìlérè kan tá a fẹ́ jẹ́ ní gbogbo ọ̀tọ́ ní àgbàgbọ́ yẹn just share adventure lásán ni wọ́n wá sọ pé ọlọ́run wá sọ fún wa pé tá a bá ṣe léyìí o òun kí lórúkọ ẹ̀ ti ń jẹ́ pé òun máa ṣàánú wa gbogbo tá a bá sì béèrè náà lòun ò fún wa gbogbo ìmánì ìwà pín sí mẹ́fà nínú Islam pé al-imanu billahi àgbọ̀ ọlọ́run gbọ́ àgbà nábì gbọ́ àgbà kìtàbù wa gbọ́ tá a bá gbàgbọ́ ìgbà ńlá tó torí gbogbo iṣẹ́ tá à ń ṣe àná Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa yìí pé wọ́n ní wọ́n bí léèrè Abu Hurairah sọ fún wa yìí pé wọ́n ń bí léèrè yìí pé ya Rasulullah ìrẹ ọlọ́run ìrẹ òjíṣẹ́ ọlọ́run ó ní ayyu a'malu afdal èwo ní fi dáa jù nínú iṣẹ́ tá a máa ṣe ànábì wa sọ fún wa yìí pé al-imanu billahi wa rasulihi ìmánì ṣe lè jẹ́ nǹkan tó dàbí wípé a sọ pé òun níṣẹ́ àṣìṣẹ́ lòun náà lọ́wọ́ ara rẹ̀ nítorí pé ọmọ èèyàn ò mọ̀ ṣiṣẹ́ kó tó di wípé it's not something that you attain without working for it it's like any other skill tẹ́ni èèyàn lè achieve al-imanu fúnra rẹ̀ nítorí pé a ti mọ̀ yí pé àárọ̀ náà lọ àtòhun àti tákùà bóò láti fẹ́ ṣe àfikún yí pé nítorí pé iṣẹ́ ìta à ń ṣe lọ́wọ́ yìí náà a mọ̀ wípé la'allakum tattaqun that is the objective ẹni tá a sì mọ̀ làá máa ń páyà bẹ́ẹ̀ bá mọ̀ béèyàn ṣe tó bẹ́ẹ̀ náà ní páyà rẹ̀ ó ṣe tó wọ́n bá lẹ́nìkan ń pè wá ní ìsìn àwọn míì wà náà tí ó pè wá táwọn sọ pé ẹwẹ́ sọ fún ọ pé tí n bá kí mọ́gìrì tán ìwà dá wọn lóhùn ẹlòmíì wà tọ́ pé orí rákà kẹta ló wà ní rákà mẹ́rin ó sì dìde lẹ́ǹkan náà ló lọ́ọ́ dá lóhùn bó ń tọ̀hún ìpáyà ti dé àánú ìbẹ̀rù sì ti dé lórí ipò mọ̀ bó ń tọ̀hún ṣe tó bọ́lọ̀ ti wá tó yìí ni wọ́n á pè wá pé nírọ́nà lọ́wọ́ lórí gbogbo iṣẹ́ tá à ń ṣe àfi tá a bá pe ìpáyà ṣiṣẹ́ náà nítorí pé which is the objective ẹ wá rí pé kì í ṣe Ramadan nìkan ní takuwa ìní ṣiṣẹ́ lé lórí gbogbo iṣẹ́ wa tá à ń ṣe ni nítorí pé Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an pé watilu alayhim naba abuna Adam idh qarraba qurbanan wa tuqbila min ahadihima wa lam yutaqabbal min al-akhar qala la'aqtulannak qala innama yataqabbalu Allahu min al-muttaqin àti gbé ìmánì wọnú takuwa tọ́lá àwọn méjèèjì dà so inseparable nítorí pé ìpáyà máa ní nǹkan ṣe pẹ̀lú our understanding you believe in something before you believe in the first degree tó fẹ́ gbà you want to become a doctor and you believe in it that's what you want to do you now go for it ó wà páyà wípé you fear immediately ní takuwa ó dé fún ẹ the takuwa that is associated with that ambition is that you never want to fail any exams you never want to miss any class nítorí wípé
ó ti gbà, you have believed, ó ti gbára ìgbọ́ pé yes, bí mo ṣe wà yìí o, I believe that I can do it and I want to do it. So all obstacles in the way, they constitute what we call, what you do to address them is taqwa. Òun páyà ló ní fẹ́ kí nǹkan kó ṣẹlẹ̀ sí ẹ látòrí ẹ̀. So tá bá ń sọ̀rọ̀ pé taqwa aláfẹ́ kírun, Ọlọ́run sọ pé alladhina fi salatihim khashi'un, àwọn tó yẹ pé ńgbà wọ́n ń pèrun khushu bá ń fi ń kírun ká dúró pẹ̀lú tọkàntọkàn pẹ̀lú ìpọkànpọ̀ ẹni jẹ́ khushu, taqwa ló náà lọ́wọ́ ara rẹ̀. Ká sọ yí pé afẹ́ gbààwẹ̀ eléyìí tá à ń ṣe lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ní la'allakum tattaqun. Ńgbà bá fẹ́ lọ Mọ́kà, Ọlọ́run sọ pé watasawwadu fa inna khayra zadin at-taqwa. Tẹ́ bá ń lọ Mọ́kà o, débẹ̀ rí o, wọ́n lé oúnjẹ àtẹ́wà ń bẹ̀, wọ́n náà ṣe báyìí, wọ́n ṣe báyìí, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ pèsè lọ́wọ́ ńgbà tẹ́ bá ń lọ. Èsì tó wá dáa jù wa khayra zadin fa inna khayra zadi at-taqwa, eléyìí tí fi dáa jù nínú èsì ń pa òun náà ní kẹ́ pààyà Ọlọ́run. Àwa tá a wà nílé àtàwọn tó wà Mọ́kà táwọn náà bá pẹran, wọ́n mọ̀ sọ fún ẹ pé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu at-taqwa minkum. Ẹ wá wo iṣẹ́ kan téèyàn lè ṣe, ó mì pé kó tó ní ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run, a jẹ́ wípé a gbọ́dọ̀ believe in what we do and we must do it with the taqwa. Otherwise, kò tí jìnnà ju a lè tún àníyàn wa, a tún lè dún àwẹ́sẹ̀ di mẹ́fà ni. Tó bá ń gbà, you examine yourself, ìwọ náà ló dára rẹ mọ̀ lórí yìí pé, well, am I fasting? Am I fasting so that I can be like the other people? Am I fasting because the doctor has recommended it, that it's better than going to the gym and having to pay? Is that why you are fasting? You have to re-examine yourself and be sure of why you are fasting. It has to be la'allakum tattaqun. And you have set an example. So that's the object. That is the objective of the fasting. Ipe bó ló ti ṣe tí ó fi wá lé lẹ́ni tí ó mọ tí ìpayà rẹ̀ ó padà lé nítorí pé ní ṣiṣẹ́ kan, I can't believe in what we are doing. Whatever you have done, you believe this is the way. Àìmọye àwọn tó ti change iṣẹ́ over time because they believe the one they were in for wasn't to getting them to their destination. Wọ́n wá láwọn fẹ́ ṣe yí pé àfi kó jẹ́ pé táwọn ó tún padà change sí kó jẹ́ ní tí ó mú wọn débi tí wọ́n ń lọ. Bó bá ti wá dà bẹ́ẹ̀, máa fi lè conclude pé n ti ń jẹ́ taqwa, n ti ń jẹ́ al-iman billah, kò ní yí pé o ní kọ́kọ́rọ́ tí máa jẹ́ṣẹ́ tá a fi wọlé ìgbàdúrà síwájú Ọlọ́run. Wọ́n sọ fún wa pé ní oṣù táwa ṣáàrù du'a, ṣáàrù Quran, àti ka Quran, a sì ń ṣàdúrà, àmọ́ a ṣe bẹ̀rẹ̀ àdúrà náà ni. Ká ṣàdúrà títí débi wípé àwa gan ó tẹra wa lọ́rùn pé I think I have done enough. Nítorí oore tí ń bẹ nínú àwẹ̀ yìí, oore tó ń lọ bàbá ìṣúra, kálukú ni ó jẹ yìí tà sí mọ́ ọ̀chí ní, kálukú ni ó sọ pé òun jẹ mọ́ níbi tó pọ̀ dé, nítorí ọba aláàánú òun ló fi ṣe kẹ́ wa. So àwọn ìmánì wa tá a ní Ọlọ́run ní ó gbọ́dọ̀ wà lórí àlùkùránì wa pé kò sí nǹkan tá ó gbọ́dọ̀ mọ àlùkùránì pé mo kàn ń kà bẹ́ẹ̀. Nígbà tá a fi parí lẹ́ǹkan, wọ́n ní ud'u rabbakum wa antum muqinuna bil ijaba. Ẹ máa pọ̀ Ọlọ́run bá yín kẹ́sì máa fọkàn sí pé tí n bá ti pè òun ló sọ yí pé ud'uni astajib lakum. That is about yourself. You have to work. Ramadan is not gbogbo aláwa experience pẹ̀lú ẹ̀, àmọ́ bá a ti máa ṣe lọ́dọọdún kọ̀ọ̀kan. Ǹjẹ́ àti rẹ́ nìkan tó padà wá tó ní tọdún tó lọ wọ́n ti gbà lọ́wọ́ wa, àbí tí ìsìn lọ́run tó ti gbà lọ́wọ́ wa, which means we should renew covenant with Allah that I want to do it. Ẹ rí i pé ńgbà wọ́n bẹ̀rẹ̀ Ghana, wọ́n ní man sama Ramadan imanan wahtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Ẹ rí i pé that is the objective. Pé ẹni tó bá lòun fẹ́ gbààwẹ̀, nítorí pé tẹ́ ẹ bá rántí prescription tá a sọ lẹ́ǹkan pé kutiba alaykumus siyam, it has been prescribed unto you as nǹkan tí ó gbọ́n tẹ́ ń bá ń. أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. Ìgbà tá a bẹ̀rẹ̀ mo lò bí ìṣẹ́jú mélòó kan lórí àwọn mukaddimat, àmọ́ fúnra tèmi lọ́kàn ara mi náà, èmi náà fúnra mi ní ìṣẹ́jú 5 àbí 10 sí. Tó bá jẹ́ prescription tá a sọ lẹ́ǹkan wípé aláìsàn ni wọ́n gba prescription. When you consult, you are seeking a prescription fún nǹkan tí ń ṣe ẹ́. Gbogbo ilé ìta wa gbé wa náà wọnú Ramadan àti sọ pé the only way tá a fi lè ṣe short corner, tá a fi lè cut corners, òun náà ni wípé with a good intention and with an objective in mind. Nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ náà ò dálé ayé without a purpose. Nígbà tí ń sọ fún wa pé afahasibutum annama khalaqnakum abathan wa antum ilayna la turja'un. Do you think, is it your calculation or your record that I would have made this world, this life for you
as vast as it is without a purpose. Ọlọ́run ni kò rí bẹ́ẹ̀ o. Ó wá ń dá wa lóhùn nínú súrà mi wípé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Àfi kó jẹ́ pé àwa sìn ó mì pé objective níta torí ẹ̀ wálé ayé objective Ọlọ́run and the reason ẹ̀ pẹ̀lú wa òun náà ni wípé tó ti sọ fún wa nínú àdìsí kìdìsí pé ó ní kuntum kanzan makhafiya fa ahbabtu an u'rafa fa khalaqtu khaliqan fa bi'arfun. I'm a hidden treasure, and he pleased me, to make myself known. So I created creations. Mo wá fi àwọn ọmọ èèyàn mo fi wọ́n ṣe adarí ogun tí mo dá. Wọ́n ní ọmọ èèyàn ní máa mọ Ọlọ́run, ọmọ èèyàn ní máa ti sá fún gbogbo tọ́lọ́run lóhùn fẹ́, ọmọ èèyàn ní máa mọ̀ wípé lẹ́ máa lójútì, ọmọ èèyàn gbogbo attributes tá a fi mọ̀ pé èèyàn lọ́mọlúàbí, ọmọ èèyàn ní máa ní. Ti rí gbogbo àwọn ẹranko ilé ayé ń dá fi mọ̀ pé wọ́n yìí sọmọlúàbí ni wípé most of them ìhòòhò náà ti wà already. Kò sọmọ èèyàn kan tó jọmọlúàbí tí ó fẹ́ mọ̀ wà ní òhò. So Ọlọ́run ló pè wá ló sì dá wa sọ̀rọ̀ ló pọ́n wa lé ló ti ń sọ fún wa yìí pé laqad karramna bani adama wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibati wa faddalnahum ala kathirin. karramna bani adama wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum minat tayyibati وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. Because I'm just going to mention the 5 ways to strengthen. I've chosen 5 ways to strengthen our trust in Allah so that we can get there. Because ultimately, this discussion is about how do we maximize the prescription. And to vaccine tó ti gba first dose wọ́n ló ti ní 70% protection. Ẹni tó ti gbà pẹ̀lú jáàbù kolórúkọ wọ́n ló ti gba certain percentage of protection. How do we get full protection? Lórí precision tí wọ́n fún wa tí Ramadan jẹ́ fún wa. How to get the most of it? Òní tí mo fẹ́ kí a jọ gbéyẹ̀wò tí ó jẹ́ 5 ways bọ̀ kí n tó lọ. Ohun tí wọ́n já fún wa ní pé this is general. This ayah is general. Kọ́lọ́n tó wá ṣe kan fún Muslims exclusively. Ọlọ́run sọ wípé ó ní laqad karramna wa laqad karramna bani Adama, òun ló ń ṣàpọ́nlé wa nítorí wípé Ọlọ́run dá wa ó sì fi wá ṣe adarí gbogbo nǹkan mi. Bẹ́ẹ̀ bá wà ní plane ẹnìkan ní jẹ́ òfò, bẹ́ẹ̀ bá rí ilé kan bó ti wulẹ̀ fáìn tó àwọn set of architects náà wà ń bẹ́ẹ̀, surveyors ló wà ń bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá rọ́nà kan tó dáa ọmọ èèyàn lọ́lọ́run fi ṣọ̀gá. Kò sí nǹkan náà àfi kó jẹ́ pé ìbálẹ̀ ọmọ èèyàn kan máa wà lórí rẹ̀ ni. Laqad karramna bani Adama wa hamalnahum kò sí boládé tá a bọ́ ọmọ èèyàn kódà ń bi tá a rò pé ò lè support life bọ́mọ èèyàn bẹ́ẹ̀ wà razaqnahum minat tayyibati bí ó wá fún wa lóríṣiríṣi nǹkan àláàlí ní dáadáa tó ṣe fún wa. Kódà ìyàwó máa tọ́ ọba làkún ló sọ pé ní tó dánú gbogbo ẹ̀ ló ṣe fún wa. Bó ṣe wá pọ̀ tóun síbẹ̀síbẹ̀ ààrẹ mùsùlùmí wọn ò ní rí nǹkan kan bó ṣe pọ̀ tóun náà nínú rádaràda nínú tí wọ́n máa mu nínú jíjẹ haramu ni, eléyìí tí wọ́n máa mu haramu ni, ọ̀rọ̀ tí wọ́n máa sọ haramu ni. Níbo lọ́run ti ní ó pọ̀ tó yìí wọ́n faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Gbogbo ọlá tó máa ń ṣe fún nǹkan tó bí kìnìún ṣe lọ́lá tó nú arọ́rọ̀ rẹ̀ tẹ́nìkan gbọdọ̀ lọ́ba ó ní ọlá ọmọ èèyàn. There's an inertial reaction tí kìnìún bá pàdé rẹ̀ yóò kọ́ fẹ́ sá padà ní kó tó di pé yóò wá rí i pé wá feel a sense of insecurity ìgbà ni ó tó wá attack ẹ̀. Ìyẹn lọ́lọ́run ṣe fún gbogbo àwọn èèyàn pátápátá. Àmọ́ ó padà wá sọ fún wa yìí pé kuntum khayran ummatin ukhrijat lin-nasi. Ó ṣe wàá fi yẹn ṣàpọ́nlé fún wa yìí pé ẹ tún wá dáa jà àwọn yẹn náà lọ. So ẹni tí wọ́n bá sì ṣe dáadáa fún àfi kéèyàn náà ṣe dáadáa pẹ̀lú nítàn kí iṣẹ́ wa bá lè kún kó sì lè jàtẹ́wọ́gbà. Ẹja àmójútó ìmánì wa. As we have said, we can believe and we can trust other mundane things. Why not Allah? Because every other person can trust. Accident lè ṣẹlẹ̀ ní center wa tá à ń sọ kò sígbà tí nǹkan kò lè ṣẹlẹ̀. We don't pray that happens, but ọbítà àti mọ̀ pé security tó wà absolute ó wà pẹ̀lú Ọlọ́run bá wa, Ọlọ́run bàtà tó dá wa tó sì fi wá ṣe kòǹgẹ́ Islam gbogbo èrè bẹ̀ Ọlọ́run ṣe àfẹ́ni kọ̀ọ̀kan wájú. Wọ́n wá sọ fún wa pé gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe òní wípé a máa ń ṣiṣẹ́ ìmánì náà èèyàn máa ń ṣiṣẹ́ lé lórí ẹ̀ nítorí pé ẹ̀mí tí ń bẹ fún wa ẹ̀mí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀mí tí ń darí wa. Irú ẹ̀mí tó darí Yusuf alayhi salatu wasalam òun gan jẹ́ àmọ̀ yìí pé inna nafsa la amaratun bisuhi la amara rabbi. Tó bá jẹ́ pé lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n sì díù sí ẹ̀ tó bá jẹ́ wípé Ànábì Yusuf kọ́ ló wà ń bẹ̀ ń jọ̀hún ni ìbájẹ́sọ. Àmọ́ nítorí pé tó bá jẹ́ Mr. Yusuf ní lọ́jọ́ náà lọ́hùn ó likely kò fall for some temptation yẹn nítorí pé inna nafsa la amaratun bisuhi la amara rabbi. Ó lẹ́ni Ọlọ́run bá mi bá kẹ́ tó bá là
onìkan náà nítorí ẹ̀mí tí tó pọ̀ jù tí gbogbo wa, and this is what we should use Ramadan to achieve. You know yourself, inú ò lè ṣókùnkùn tù kóníkan onínú mọ̀mọ́ kí n bolo wà nínú level yìí nínú àwọn ẹ̀mí tá a ní nafsula amara lọ́mọ èèyàn kọ́kọ́ mọ́ wà ẹ̀mí tí ó mọ̀ pa ẹ́ láṣẹ pé gbà lójú kò sí tí ó ṣẹlẹ̀ jí owó yẹn kò ní ṣe owó mọ́ṣáláṣí kọlu àfáà nínú ìjọ kò sí wàhálà ebi èèyàn bíi tiwa náà ni wọ́n gbogbo àwọn nǹkan yẹn ló mọ dismissify gbogbo tí táwọn èèyàn ń fi mate around wọn kò ní jọ ẹ́ lójú àmọ́ gbogbo nǹkan kò ní mọ jọyàn lójú gbogbo nǹkan tí tó bàbàrà kò ní bàbàrà lójú rẹ̀ tó bá ti wá di pé kí la ti ń pè I think I can just go straight to how to strengthen our faith. Ọlọ́run sọ fún wa yìí pé hadith tí mo lò lẹ́ǹkan tọ́lọ́run fi sí àdé Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa yìí pé èwo ní fi dáa jù nínú iṣẹ́ tá a máa ṣe àṣìṣe ní ká máa wá àtìlẹ́kùn ìmánì wa mo wá ń sọ pẹ̀lú ẹ̀mí tá à ń lò yìí pé inna nafsa la'amaratun bisu'i ọmọ èèyàn yóò wá ṣiṣẹ́ títí tí yóò wá padà wá bọ́ sí the next level ibẹ̀ ló dàbí pé mi àti ẹ wà o tá a fi Ramadan yẹn ṣiṣẹ́ lé lórí wọ́n ń pè ní nafsul lawama ni pé ó fẹ́ ṣe nǹkan ẹ̀mí rẹ̀ wà máa sọ fún yín pé ṣódà àbí òdà you have a debate for seconds kó tó di pé wá choose bó o bá ṣe wá mú un tó dáa jù nù decision ẹ sí nítorí pé innal halala bayyin wa innal haram bayyin tó dáa ìwọ náà mọ̀ ní tí ò dáa ìwọ náà mọ̀ tọ́ ẹ pé n tó wá pa ẹ́ láṣẹ náà ẹ̀mí méjì tó wá bá ẹ yẹn tọ́ ẹ pé n tó padà wá gbàfà fún ni kó o ṣe dáadáa mọ́ ń dà á láàrẹ̀ kí wọn náà dúpẹ́ pé ọlọ́run ọba mi ó ti ń kó mi là díẹ̀díẹ̀ lọ́sọ̀ làwámà nìyẹn ń gbòòyà á wà ṣiṣẹ́ ohun títí á wà bọ́ sí last and final stage nafsul mutma'inna eléyìí tí a gbọ́dọ̀ gbé níwájú ọlọ́run ọba wa pé tọ́lọ́run fi máa wẹ́kọ̀ mi ní àti pé yá ayatu nafsul mutma'inna irji'i ila rabbiki radiyatan mardiyyan ẹ̀yin ẹ̀mí tí mo gbáládùn tèmi náà gbádùn yín ẹ máa wọlé sínú kẹmí ọlọ́run. يا أيتها نفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. ọlọ́bàdàkùn ó ṣe àkàrà àwa mọ́nú àwọn tí a dáhùn níjọ́ náà lọ́hùn nígbà tí a bá ti ṣiṣẹ́ tọ́lọ́run ó sì ti fi wá ṣe kòńgẹ́ Ramadan ilé ìta wà nínú rẹ̀ bàbá ṣe wá ń build it because I have written this down I will just do a quick read over wọ́n sọ fún wa pé strengthening your trust in Allah is like learning any other skill bá a ti máa ń kọ́ṣẹ́ ọwọ́ iṣẹ́ àgbẹ̀dẹ iṣẹ́ lọ́ọ̀yà gbogbo nta máa ń kọ́ mo fẹ́ di engineer mo fẹ́ di computer engineer bẹ́ẹ̀ náà ni a ṣe máa ń kọ́ àti strengthening faith wa the more you commit to it the stronger it gets tó bá ti ń ṣe àwọn iṣẹ́ táwa máa ń ṣe tí money ó fi mọ strong ẹ̀yà máa rí ní the subsequent lines you don't expect to lose weight without lifting a finger that is not possible you are saying you want to shed weight you want to do this you want to do that that cannot be achieved what you need to do is to go to the gym and adopt other means of reducing your weight o lè pé o fẹ́ reduce weight ìwọ náà ni alámọ̀lá apẹ kan búrẹ́dì sangros kan wọ́n bá ti gbé ẹ̀bà kalẹ̀ ìwọ náà ló jẹ ẹ̀bà abọ́ kan you are not deceiving anyone but yourself only you have to lift a finger before you can achieve that baby bá ń pa èèyàn máa lọ jẹun you can't expect to achieve your dream body if you only exercise when you feel like it in the same way strengthening your trust in Allah doesn't happen by chance it is a conscious thing that you have to do it's a journey of immense spiritual growth it's a journey that cracks open your heart èèyàn ó ṣiṣẹ́ lé lórí ni aláwọ̀kọ́ tá a máa ń ṣe tí yóò jẹun tí a fi mú ẹnu ọ̀rọ̀ yìí wá sí òpin pẹ̀lú conversation wa lẹ́nu ó ní pé one is that you have to have a good relationship with the Holy Quran notice bá a ti sọ yìí pé relationship with the Quran what do we call we all know what relationships are like relationship láàrin ọkọ àtìyàwó relationship láàrin ọ̀gá àtọmọṣẹ́ relationship láàrin àwa àtọlọ́run gan tá a ti dà mọ̀ pé àwa lẹ́rú ọlọ́run lọ̀gá ọlọ́run la dá ni àwa lẹ̀dá tọ́lọ́run dá so to have that do you read now is the poster do you read the Quran for the sake of Allah or because you should just read it or do you read the Quran because it makes you so happy brightens your day and gives you inner peace or because you feel guilty if you don't wherever you come from in tí ẹ̀mí ẹ gbọ́dọ̀ it must come from the heart pé mò ń ṣe léyìí o imanan wahtisaban pé ẹni tó bá gbààwẹ̀ yìí o lórí yìí pé ó fi gbàgbọ́ ṣe you must believe in it pé ọlọ́run ẹ rí i pé afáàn sọ fún wa pé ó ní dá mọ́tìlá dé yín náà
fafaqati kulla mu'jizatin idija'ati wala mutadumi ó ní alukurani yóò máa jẹ́ mu'jiza yóò máa jẹ́ nǹkan ìmọ̀ tó jẹ́ pé ńgbà tó dé gbogbo àwọn mu'jiza Musa wá pẹ̀lú ọ̀pá rẹ̀ Isa wá pẹ̀lú kó máa jókòó dìde gbogbo wọn ti lọ pẹ̀lú àwọn ànábì wọn àmọ́ onídàámọ́tìlàdé iná fafaqati kulla mu'jizatin gbogbo ìgbà tó ti lọ ńgbà tí ànábì ti lọ ńgbà tí gbogbo àwọn ànábì ti lọ ni mu'jiza àwọn ti lọ tànábì nìkan náà tó jẹ́ mu'jiza alukurani ó ní ń bẹ pẹ̀lú wa ńgbà tí gbogbo àwọn yòókù wá tí ẹ̀mí wọn ò sì gùn wọn lọ pẹ̀lú àwọn ọ̀gá àwọn tó mú wọn wá láwọn ànábì wọn. You read Quran for Allah's sake, or you should just like I've said. So now, whether you come, whatever your reason is, you have to really interact with the Holy Quran, assimilate its meanings. It doesn't matter. Àwa kan ti bẹ̀rẹ̀ eré yẹn nísìn nígbà tí bẹ̀rẹ̀ nísìn àwọn kan ti kọjá mọ́ ti parí mẹ́ta Quran. That is not. It is all right, and it will be rewarded, but it's not anything like reading and pondering and be sure that you can internalize the meanings. You want to all the culture basa kumtansi and all win kankan. So jẹ́ pé ó rí pé èmi náà bá wí bíbá ó jọ nǹkan kan tí mo ti bá kọjá rí nígbèsí ayé mi. Relationship begins with reading it frequently and it branches out later. So ẹ wà máa ní connection pẹ̀lú rẹ̀. You read it, you talk about it, you study it, tafsir, you learn Arabic, implement it, and before you know it, you have taken 50% of the journey. And the intan pè ní prescription yẹn ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ẹ because of your relationship that you have developed with the Holy Quran. Notice the ayahs that resonate with you also and develop one of our favorite surahs to one who like him. It will keep coming back to you the more you read them. Number 2, of my prescriptions, pẹ̀lú bá ṣe lè padà ní al-iman billahi wa rasuli, ó ní pé you make massive dua. Àkàlẹ̀ nǹkan tí afa Abdulaziz sọ fún wa pé wa idha sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani. Ó tún sọ mi pé ud'uni astajib lakum, ẹ máa pè mí nínú iṣẹ́ rere tọ́lọ́run ṣe fún wa náà, àánú tó ṣe fún wa òun náà ní pé ẹ máa pè òun, and it doesn't matter how many times you turn to him, he's really going to listen to you because he has prescribed it. And ẹni ó bá prescribe nǹkan ó mi pé tá a bá ti lo ohun tó sọ àfi ká gbádùn náà nínú tó bá ní àpò òun tá a sì pé ó mi pa àgbà tó ní òun fún wa náà ni. Only when my servants ask concerning me, then surely I'm very near. I answer the prayer of the supplicant when he calls on me. So they should answer my call. So they should answer my call and believe in me. So it also means that if you pray, no matter how fervently you do that, and no matter how engrossed you are in your prayers, you have to have that connection. Close your eyes and imagine that Allah is on the other side of the divide, listening to your supplication and willing to grant it. I believe in this. I believe in that. Whoever you are the one. You don't bring yourself down. Prison about 6-7 years ago. There's a prison close to us there. The man was blind. Apparently, he didn't have a dog. Astaghfirullah. I heard him. He was walking, he was wobbling about. I don't know, he lost track. Lloyd's Bank. You know what he said to himself? I am beautiful. I'm handsome. I am independent. I'm very okay. Nothing is wrong with me. What a conviction. He was apparently, he was irredeemably blind. But that kept him going. Look at the spirit. So he was for a moment. Number 2, that is making massive outfit to us is life-changing, and you have an opportunity to do so much of it in this, blessed month of Ramadan. In the midst of severe depression, I clinged onto dua by day and night because that was my only source of refuge. Dua was the single most powerful tool that transformed my life from living mystery to blissful happiness. If you want to strengthen your trust in Allah, you need to be confiding in Him to such an extent that you pour out your heart in dua. Tell Him everything as you do with your best friend. I'm allowing confident ambassador. I'm on Lord. I'm on Yahuta. I'm on so confident. In come where the bottom shadow for once of my way. Atinta buy yourself. Atinta buy yourself. If you cannot buy yourself, atinto buy yourself. Ultimately, as one person who even knows to repair awaha, wanajiwaha, wamudimoru qualibia, wakobula le awa, masa yakunu the bureau. Alone one row ye. O monto ro, o simanto canoro. Afiko was of Mugoloba.
bí ànábì Àyùbá ṣe sọ fún pé àní masani àdúgbò wà ń ta ara mọ̀rọ̀ yìí Ọlọ́run lè mọ̀ tí ilé ìgbà tí ọ̀rọ̀ ò bá kó sílẹ̀ nígbà ó kú mọ̀ condition rẹ̀ but then he was waiting for him to say it. So this is why you have to verbalize your request. Tell Allah bó ẹkún bá gbọ̀n ẹ́ kò sunkún kò yànnà fìlà tán kò sunkún ó padà bọ́ lọ́wọ́ ọba tí ìmọ̀ gbọ́ tí sì mọ̀ gbà tí sì mọ̀ ṣe tí ẹ̀rù ẹ̀ ń fẹ́. Share your fears, your worries, your dreams, your goals, your passions and anything else that matters to you. When you express your vulnerability to Allah, you begin to develop this unwavering conviction, Allahu Akbar, that no matter what happens, Allah will be enough for me. Let go of the outcome. This is very, very important. And I want to stress this because sometimes when we go, when you ata azahu bidu'ahi wa tasdirihi wa ma tadri bima sunaha du'ahu unisiyamun layli la tuquti walakin siyamu layli la tuquti walakin laha hamadun walila amadin do. Ẹjọ́ àdúrà wo mo lè sọ fọlọ pé kò sọ mí dèèyàn pupa tí n bá dèèyàn pupa bí mo ti wà mo dẹni àbòsí tí àwọn èèyàn ó sì yẹ̀yẹ́ ni torí ọmọ tó dúdú bíi kóró sun bíi táyà mọ́tò mo dọ́gbọ́n sínú tí n bá pupa nínú tẹkìdírù là kéèké Ọlọ́run ti fi kàn mí pé bówó ṣe mọ rí láyé ẹnìyẹn bí n bá tóbi ju bó tiẹ̀ lọ àwọn èèyàn ò mọ suspect pé ṣé kò mú lùkúdì àwọn kan wà tó jẹ́ yí pé àdá ò lè ṣe àdá ò sì ní ran kébí ó mọ̀ pa pé Ọlọ́run bá ó lè fún ẹ lárísìkí tó fi jẹun àmọ́ Ọlọ́run kọ́ ni ó jẹ́ kí o yó bébí bá ń pa oògùn ebi òní ká lọ sí kitchen ká lọ wá tí ń bí ń dánú àmàlà bá a ṣe ti ń fọkàn sí ní táàfi ṣínú ó ti jẹ́ aago méje àbọ̀ yìí láti mọ̀ rò pé ó kí láàfi ṣínú kódà ẹlòmíì ti gbé ogun tó fi ṣínú kalẹ̀ ní rásìkò yìí that is àdúrà náà níbi tó lè dé. So you don't go to a prayer so that you don't get disappointed because wọ́n sọ fún wa pé dáàdọ̀ ò bá gbà oríṣiríṣi ọ̀nà ló fi mọ́ ń gbà ó lè gbà bó ṣe béèrè ẹlẹ́ǹkan náà Ọlọ́run lè fi dín nǹkan míì náà fún ẹ but tá a bá ti gbé immediately náà mọ̀ pé kọ́lọ́run gbà bẹ́ẹ̀. So we have to have an attitude that allows Allah to determine our affairs. You don't grab the steering with him and you don't take the driver's side from Almighty Allah. So he says, let go of the outcome. Taban ṣe istikhara. Àwọn ọmọ sọ fún wa pé whatever outcome you get from the istikhara is what is best for you. It doesn't matter. Àmọ́ lọ istikhara láti lọ wípé Ọlọ́run mo fẹ́ kó rí báyìí. A ti wá rò pé negative nítorí pé bóyá n tó fẹ́ ṣe yẹn ó sọ no n tó bá padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ that was your best result for the istikhara tó bá ṣe. So I force income. One Umar, may Allah be pleased with him, said, I heard the messenger of Allah, may Allah be pleased with him and grant him peace. If you are to rely on Allah as he should be relying on, he would provide for you as he provides for the birds that go out in the morning hungry and return in the evening food. Ìjáwá ní ruta wá kúlù, ẹ̀rí pa tí ń fi ẹ̀kúlé kan já síbi kan, orí yìí mọ́ ni láti bẹ̀rẹ̀, àbọ̀ sórí takwa, àtúntì wá bọ́ sórí yìí pé tàwákùlì báyìí torí gbogbo wọn ọmọ ìyá làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn èyí sì jára wọn tẹ́ bá ti ń ṣe kan the other will be easy for you. An accomplishment from the three of them will be outstandingly impressive at the end of the day. So that is the attitude of a Muslim. You go whatever the outcome and you but this has been a major life lesson for me. Look, all the dua in the world, they want to bring about an outcome unless Allah decrees it. All the hard work and productivity in the world, won't guarantee the results you seek unless Allah has destined it for you. As with the birds mentioned in the hadith above, go about your day knowing that Allah will fully provide for you. Pour your heart out. Pour your heart in your work. Do your best at work and put your best to life. And leave the rest to Allah. Now, the two keywords are in this point number 3. Invest your efforts in the journey, but let go of your attachments to the outcome. Invest your efforts in the journey, but let go of your attachment to the outcome. Leave the outcome. You can always try again. You plant the seed and let Allah grow the tree. That is my own philosophy of life. I plant the tree, I plant the seed, and I allow Allah to grow the tree for me. So whatever comes after this, I'm convinced that. So last but not the least, or one before the last, Allah says, think positive of Allah. Think positive of Allah. Tó bá jẹ́ lè nìkan la mú lọ lílé ní wàláì àti gbọ́wàsí. Ọlọ́run sọ fún wa pé
Ọlọ́run sọ pé ìní inda abudi ìní inda zoni abudi bí bẹ́ẹ̀ bá ti sọ pé ni mo jẹ́ tẹ́ ẹ bá ní ọba Al-Muntaqimu ni mí màá máa fìyà jẹ èèyàn tẹ́ ẹ bá pè mí ní wàhábù ń ta yín lọ́rẹ tẹ́ ẹ bá pè mí ní razaku ń fún yín lárísìkì tẹ́ ẹ bá pè mí ní Al-Azizu ń fi títóbi mi hàn yín tẹ́ ẹ bá pè mí Rahman Rahim náà ní fi máa bá yín lò àwọn orúkọ mi náà ni àmọ́ bẹ́ẹ̀ bá pè mí ní tí mi ò jẹ́ èmi náà sì padà fi hàn ní pé ẹ bá pè mí ní kọ̀wíyù ṣèdídò ìkọ́ọ̀bì bẹ́ẹ̀ náà ni mo ṣe jẹ́ ń tẹ́ ẹ bá wáyà ń fi jẹ yín dáadáa Ọlọ́run wa ní think positively all the time about Allah. The messenger of Almighty Allah, sallallahu alaihi wasallam, said, Allah the Most High said, I am as my servant thinks that I have. I am with him when he mentions me. If he mentions me to himself, I mention him to myself. And if he mentions me in an assembly, I mention him in an assembly greater than it. If he draws near to me a hand's length, I draw near to him in an arm's length. And if he comes to me walking, I go to him at speed. Sallallahu alaihi wasallam. Kinifida, how blessed can we be as as Muslims? Kí Ọlọ́run máa sọ pé òun wá bá wa, a máa fi gùn, a máa fi tẹ̀lé òun, òun máa sáré wá bá wa, àwọn máa rìn láti wá bá òun máa sáré wá bá wa. Kò sóore kankan àfi kó jẹ́ wípé Ọlọ́run ìbára àwa nìkan tá a jẹ́ Mùsùlùmí, àwa náà la ní àǹfààní ẹ̀. Ọlọ́run sọ fún wa wípé ìyà ń bẹ o for whoever thinks lowly of me. It's not just sometimes wọ́n lè pé tó o bá ṣe ó gbà ládá tó o bá ṣe súnà sí for example tá a bá ṣe wọ́n nínú Allah faradal faraid fala tudayyi'uha Ọlọ́run fún wa ní wahadan wujudan fala ta'taduha wa haramal ashiya'i fala taf'aluha wa sakata 'anil ashiya'i rahmatan lakum wala tab'athu 'anha sallallahu alaihi wasallam Ọlọ́run ní mo ti là fàlàmílẹ̀ nínú tó mú bẹ́ẹ̀ náà ni wípé if tí n bá sọ pé súnà tí ń jẹ́ súnà ni pé tá a bá ṣe àgbàládá àmọ́ tá a bá ṣe àní jìyà ẹ gbádùn mi ní tí definition súnà ni wípé tá a bá ṣe dáadáa àgbàládá tá a bá ṣe iṣẹ́ súnà àgbàládá àmọ́ tá a bá ṣe àní jìyà abúlásí ìṣẹ̀lẹ̀ bá mú tiwọn wípé àgbàládá tá a bá ṣe àmọ́ tá a bá ṣe ìyà ò sí ń bẹ fún wa àmọ́ pẹ̀lú kéèyàn ro Ọlọ́run pé Ọlọ́run ò jámọ́ nǹkan astaghfirullah alazim tá a bá rò pé Ọlọ́run ọba wa ni ó gbà wá ńgbà tá a bá fẹ́ jábọ́ àgbàládá ìmánì a sì gbàládá yìí pé Ọlọ́run ṣe ń ta fẹ́ fún wa àmọ́ tá a bá rò yìí Ọlọ́run ọmọ rí tiwa rò bá tiwa yìí ìjọ tí mo ti ń ṣe exam ibẹ̀ mọ̀ bẹ́ẹ̀ tí ẹbẹ̀ bá mi bá jọ̀bẹ̀ ẹbẹ̀ bá mi kíláàsì náà ojú kan náà lọ̀rọ̀ mi jẹ́ nítorí pé bọ́lọ́run ṣe rí nìyẹn Ọlọ́run wa sọ fún wa yìí pé ní Surat al-Fatih chapter 48 of the Holy Quran Ọlọ́run sọ fún wa yìí pé ó ń bọ̀rọ̀ kan bọ̀ wá ní yu'azziba al-munafiqina wal-munafiqati wal-mushrikina wal-mushrikati Allahu Akbar ani wal-mushrikati wal-mushrikina wal-mushrikati az-zannina billahi zanna as-sa'i alayhim da'iratu as-sa'i wa ghadiba Allahu alayhim wa la'anahum wa a'ad بل وعد لهم لك فتيا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا هو الذي أنزل السكينة في قلوب المؤمنين ليزدادوا إيمانا مع إيمانهم ولله جنود السماوات والأرض وكان الله عليما حكيما وليعذب المنافقين والمنافقات والمشركين والمشركات الظانين بالله ظن السوء عليهم دائرة السوء وغضب الله عليهم ولعنهم وأعد لهم عذابا عظيما. ṣẹ̀rí eléyìí tí Sheikh Muntaqoh ní tí mo kàn fi ṣe consolation ni pé ìṣínú ò ní pẹ́ dé nítorí pé ẹ wo bí tó ti lọ mú wá látòkè Allahu Akbar. Mo gbàgbé rẹ̀ ni. Originality ó yàtọ̀ sí pé mo mọ̀ lélẹ́yìí is just executed. Mo gbàgbé rẹ̀ ni mo wá fẹ́ mú pé bóyá mo lè gbìnà tí la. Nítorí pé ẹ ti mọ̀ pé ó jìnnà ẹ ti mọ̀ bí tẹ́ ẹ ti lè lọ mú náà ni wàláhì láti ẹni tó wọnú ilé tó mú nǹkan tó bá dijú nítorí pé ó mọ̀ bí tó fi sí náà ni kódà òkùnkùn ò ní di lọ́wọ́ láti mọ̀ bí tó fi sí barakallahu fikum nítorí pé ẹ mọ̀ bí ó wà náà lẹ fi lọ mú wá táwa lọ kù wá látòkè ọ̀rọ̀ yẹn bọ́lọ̀ ti ń bàbọ̀ yẹn àmọ́ nítorí àsìkò Ọlọ́run sọ fún yín pé ó ń sọ fún èmi àtẹ̀yí pé ẹni tó bá ṣe mí lọ́lọ́run tí tó yẹ pé tó kàn rí láyé mi ni pé
ìbọ́lọ́run tí kàn máa fi yà jẹ́ èèyàn lásán ọlọ́run tí ìṣe báyìí náà if you have a lowly impression of me I promise you for just that I promise you about 4 things only why you are adébálẹ̀ ó tẹ̀ ọkọ̀ fi ẹwé hypocrite náà whoever does that is an hypocrite whether male or female ó wá ní azọ nínà bìlá ìsọdún ìsáwó àwọn tí máa ń ro ọlọ́run tí máa ń ro aburú pẹ̀lú ọlọ́run lóríṣiríṣi láti mọ nínú nínú àwọn tí wọ́n máa ń ṣe kánkínná sọ̀rọ̀ ọlọ́run wọ́n máa ní ọlọ́run yìí ṣe ẹwọ ẹ kó ní àdúrà tẹ́ ń ṣe bá jọ ń ṣe látijọ́ náà ni bí ẹ̀yin lẹ́mọ ọlọ́run tẹ́lẹ̀ mọ́ ń pè ó nítorí àkójọ ń ṣàdúrà kan náà ni ṣáyé tó yí padà ni ọlọ́run ní pẹ̀lú bó ti ṣéun ìfì nǹkan mẹ́rin ìfì ránṣẹ́ sí ẹ ìkànnù wọn sì tó káyè rẹ ó bàjẹ́ nítorí rẹ àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin lọ́lọ́run papọ̀ fún tọ̀ nítorí tọ́lọ́run ó ṣe fún yàn ní pé ó ní aléhìm dá ìyàrá-tù sọ́wọ́yìn I will create a vicious circle of vicissitudes of life tribulations yóò mọ parí nǹkan kan tó bá ń pè nǹkan ní vicious circle ò ní pé you are trapped in ignominy ọlọ́run ó kọ́ disrespect ẹ̀ kò tẹ̀ ní máa gbọ́ ibi tó kọ́kọ́ wà náà and all of the tribulations of life ó ṣe bí wọn nìkan náà torí ẹ̀ dálẹ̀ dá ìyàrá-tù sọ́wọ́yìn bó bá ti ń bọ́ ń bi pé nǹkan kan ṣẹlẹ̀ láburú ká mọ̀ mọ̀ fẹnu àwẹ̀ wa béèrè ká mọ̀ mọ̀ fi sọ nǹkan yẹn tó bá ti ń kó ń bi nǹkan làjálù ọmọ kọ̀ọ̀lá jálù nítorí pé a rò pé ọlọ́run torí kò sí ọ̀rọ̀ kan tí ń bí ọlọ́run tóbi pé ká sọ pé kò lè ṣe ìwọ náà mọ̀ bó ti wọ́n ní ọlọ́jì wo ni ọ̀rọ̀ bíi tí yín la wá ń wí tí wọn náà tán bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé bíi tiẹ̀ là ń wí o mọ̀ bó ṣe fi gbogbo ara tó bínú tó fẹ́ kú dà lẹ́ẹ̀lẹ́mbẹ̀ irú bẹ́ẹ̀ náà ni bọ́lọ́run ṣe máa bínú ó ní wàgádìbọ̀ lọ́wọ́ àléyìn ọlọ́run sì ń bínú pẹ̀lú ẹni tó bá nírú ẹ̀ bíbẹ̀ if you have that kind of attitude or mindset Allah is annoyed with you wàlà ànáhùn ọlọ́run tí wàá lòun kọ́ sí onítọ̀hún mo ṣépè fún tọ̀ àmọ́ ultimately wà á dẹ́lẹ̀ hùm jahannama ibi tí mo promise fún ẹ òun náà ní pé ń gbò bá balẹ̀ ayé òun ayé misery after you have lived the life of misery not having life of penury life of not having nígbà tó bá tún padà oní ahum oní wà á dẹ́lẹ̀ hùm jahannama ní tó padà fẹ́ sínú náà jahannama ni wàsá àti tìsírà ibẹ̀ ń ṣe máa wá dáa níbi téèyàn máa parí ọ̀rọ̀ sí oníbi tó burú gbẹ́yà ni so you must think positive about that ó ní nǹkan kan ṣe pẹ̀lú àlèyémánú pẹ̀lú takwa ó sì ní nǹkan kan ṣe pẹ̀lú pé ká gbà pé ọlọ́run lọ́lọ́run ọba wa nítorí pé àlè bọ́lọ́run àlè ní relationship pẹ̀lú yàn ìyàwó wa á lọ bíṣẹ́ ìyàwó wà nílé á sì mọ ní mọ́ni pé ibi tó yóò wà náà ló wà nítorí pé without trust náà tó ti wọlé mọ́ takwa àti yímánì lọ́wọ́ trust náà ní jẹ́ yímánì òun náà ní jẹ́ takwa a lè lò wọ́n interchangeably now the last one ó ní pé look at this poster which is for you and I that I want us to go home on so far how different would your life be if you are convinced that everything Allah decrees is in your favor. I want to say that again. It says, how different would your life be if you are convinced that everything Allah decrees is in your favor? You know, you've been relaxed. That is what it means. You have your questions, you have answers to this. Tell me, irú bó ló ṣe rò pé ilé ayé rẹ̀ ó yàtọ̀ sí tó o bá mọ mú nǹkan ní bó ṣe gbọdọ̀ rí bó ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tall expectations wa ní nfa because when you have expectations ọmọ kan tí expectation bí òun náà ní disappointment because when you have expectations you already are expecting something so tí o bá wá nínú kó wá gbogbo gbà kò dé ní expectation wo mọ̀ wá nínú kó kéré nínú kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tó bá dunnú amọ̀dúpẹ́ lọ́n pé fáyà kú lọ́rọ́ bí àkàràmọ̀ ní bàbá ti rí bó bá ti kọjá bá ṣe èmi nìkan tán bọ́lọ̀ ti ṣe nìyẹn àmọ́ tó bá ti di pé kò rí bá ṣe wé ẹ̀kọ́ kan kò sígbà kan tí ó mọ̀ jẹ́ pé exactly bá ṣe béèrè náà ni ó ṣe padà rẹ̀ àmọ́ your life will be much more enjoyable if you were to believe, convinced that everything Allah decrees is in your favor. As humans, we have the tendency to overthink and worry about uncontrollable matters. That voice in our minds comes from our ego. Have you ever felt so much peace after making dua, even though nothing changed? Allahu Akbar. Your situation hasn't changed. But you have that. Kí inú èèyàn máa dùn wípé ọba mi pè mí mo ti ẹ̀dá lóhùn pé ó kà mí sínú àwọn tó ní kí n máa kírun ní wàá ń lo n tí ń lò fáwọn ànábì ọlọ́run yóò wá máa lò fún mi pé ya ìbàdí ká mọ̀ pé ya kìíní kan ìbàdí èmi ẹrú ọlọ́run the greatest title to anybody lè ní láyé ọlọ́run wa ń fi ń pè inú rẹ̀ wà mọ̀ even when there's no obvious apparent answer to your question you are still very very happy with yourself nínú àbòsí ọlọ́run tó ní wá tó sì dá wa tó fi Ramadan tó ṣe nínú àwọn ọ̀kẹ́ àánú tá a rí gbà lọ́dọ̀ rẹ̀ ọlọ́run mọ̀ṣẹ́ lè ní àṣemọ́fẹ́ni kọ̀ọ̀kan wa ọlọ́run tó ní wá tó sì kádà ara wa pé bóun ti ṣọ̀rọ̀ wa kò ní wípé a mọ̀ pé
òun sì máa jẹ́ wa ọlọ́mọṣẹ́ àgbàdo ẹni kọ̀ọ̀kan wa kò fi wá ṣe Àmín. eléyìí tí a ṣe ọlọ́mọṣẹ́ láṣẹ mọ́ gbogbo bá ṣe pàdé ọlọ́run nínú Lailatul Qadri nítorí Lailatul Qadri ṣe lójijì ní máa ń wá iṣẹ́ tẹ̀dá tí máa ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọlọ́run ò ṣe é ṣọ́ sáàfù nígbà bá dẹnu géètì nígbà bá dẹbi góòlù nígbà bọ́ọ̀lù tí màá lọ score rẹ̀ ọba rí ẹ ó sì mọ tí ń bẹ lọ́kàn rẹ̀ kò sì ní jẹ́ ó ṣiṣẹ́ bẹ́ẹ̀ fún ẹ ẹni tí ń gba àwẹ̀ Monday Thursday láti jọ tó ti bẹ̀rẹ̀ tí ń gba 13 14 15 tí ń ṣe charity àbíbá foundation wà ń bẹ kò ní sùn kò ní gbó Muntaqoh Zuglool international gbogbo wa la ní foundation wa tá à ń ṣe ńgbò bá adijọ́ ohun tẹ́rù wa bá béèrè lọ́dọ̀ ọlọ́run pé wá fi wá ṣe kòńgẹ́ Lailatul Qadri ṣé ìwọ tó wá fẹ́ lọ dúró tó ṣe kankan tá kàn sọ fún ẹ pé 27 ní mọ́jẹ́ sórí 27 ẹ wulẹ̀ mọ́ tiẹ̀ bọ́dà èmi ó bẹ̀rẹ̀ látọ̀ ní 20 ṣe mọ́jọ́ méje wọn nìkan nù ordinary ní ìní sùnú gbogbo rẹ̀ wàláhì ńgbà tí ó bá dédé ìgbà àdúrà ọlọ́run bá fún ẹ lóhun òkú ní kápá lórí ara rẹ̀ nítorí pé ọlọ́run ò ṣe é cheat àmọ́ àwa tí ó fún náà làwa tá a ti ń bá ní relationship tẹ́lẹ̀tẹ́lẹ̀ you have relationship with the Quran be fervent with prayers and let it go learn to let it go nǹkan tó ní pẹ̀lú ìyàwó rẹ̀ let it go all the things that are constituting so much burden that are overweighing you and that they want to those things want to kill you just let it go remember that when you wake up it's a new opportunity bó bá ti jí láàárọ̀ ọjọ́ kejì ọlọ́run bá dákun wọ́n ṣe àṣàánú wa kó bò wá láṣìírí eléyìí tí a wí ọlọ́run ó jẹ́ ó ṣe wá láǹfààní àtàwọn tá a gbọ́ àtàwọn tá a sọ eléyìí tó kù mbẹ̀ tí a sọ tó kù díẹ̀ káàtó kọ́lọ́run ṣàmójúkú ọbẹ̀ fún wa lẹ́ẹ̀kan sí kì í súyàn pé èèyàn ń ṣàdúrà fún olólùfẹ́ rẹ̀ kì í sì í súyàn wípé kéèyàn máa bẹ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan sí nígbà táwa fi kúrò níbí báyìí a ṣàdúrà fúnra wa èmi náà ni màá sì ṣàdúrà náà ọlọ́run kò fi wá ṣe kòńgẹ́ dáadáa kó sì fi eléyìí tó kù ọlọ́mọdé wọn ó gbà lẹ́yìn wa ọdún ayọ̀ kọ́lọ́n kó tóbi kankan wájú Ramadan Mubarak ọlọ́run bá dákun tó ti fi yín ti ibi tẹ́ẹ̀tì róore ti yín gbà nítorí pé tí ọlọ́run bá fẹ́ ṣe dáadáa wọ́n ní àfa ní àmùsíyà ó ní ìdásàkára ó ní wá ìdásàkára lè láàyè ìlàhùn náṣẹ bí sẹ́yìn tọ́lọ́run bá fẹ́ kádàrá dáadáa fún èèyàn ọkọ̀ téèyàn ó wọ̀ ìṣọkọ̀ tí ó já bíréèkì kì í sì jọkọ̀ tí ó mọ̀ pé ẹ tì mí ẹ̀rọ mi sí ọlọ́run tó fi yín ti Sheikh Muntaqoh Abímbádé Zuglool ó kádàrá yín sí dáadáa náà ní Zumratul Mubarak ẹnìkan èyí sí ìṣàlábọ̀rúgbárúkà èèyàn ká mọ̀ rí ibi títí mutí títí ń ṣe ṣìnà títí ń ṣe tọ́lọ́run ọ̀fẹ́ ẹni èyí ṣàlálùbáríkà nù orúkọ ẹ máa jẹ́ òrora wa nítorí pé wọ́n ní àṣìnà àṣìmà hákùm ẹja ẹ máa torúkọ yín ṣe bẹ́ẹ̀ bá rí àlùmọ̀sínà ẹ máa jẹ tẹ bá ń gbọ́ àlùbárak ẹ máa jẹ mo tún wá dúpẹ́ fún gbogbo àwọn tá a jọ wá láti àlùmọ̀sínà bá a ṣe máa tira wa káàkiri náà ni bàbá pa àlùbárak lọ́ọ̀bì kan tí Sheikh Muntaqoh bá ti pè wá àti lọ wọ́n ti kúrò lórí pílátífọ̀mù wa àtijọ́ wà lórí pílátífọ̀mù ń sè gbogbo wa pátápátá ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ àti gbogbo àwọn ọkọ̀ nínú rẹ̀ tí wọ́n ń ṣe dáadáa Allahumma ya min yasara al-jamila وسترى لم يأتيك سترة ويا سيما الحب ويا سنة تجاوز ويا واسع المغفرة ويا باسط الجن برحمة ويا سميع النجا ويا متاع كل شكر ويا كريم الصدق ويا زمن ويا مكيل الأسرات ويا مبتدئ يا مبتدئ التوقيع يا ربنا ويا سيدنا ويا مولانا نسألك لا تشاوي حقيقتنا ببلاء الدنيا ولا بأسباب النار كاتول بابا شيخ مولانا تجلو لفيتني olólùfẹ́ gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí wọn náà ni àmọ́ ìfẹ́ ti tèmi ó dàbí ipò fẹ́ dá yàtọ̀ nítorí pé gáyà àfẹ́ tí máa ń pààyàn bí ọtí òun ni mo ní sí bàbá mo wà ń bẹ̀ mi ò sí ń bẹ̀ mo rẹ́ni tó jọ wọ́n rẹ́ni tó jọ wọ́n ni bàbá ń gba adíá lọ́dọ̀ mi ní gbogbo ìgbà àtò wa padà ṣe bí n ti ṣe ń kọ̀rọ̀ náà láti wá jọ ṣe gbàgbà fún Fadilatu Sheikh Mustapha Zuglool tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn I refer to him the present tense because in my mind, and I have a very strong conviction that he's still very much around with us. Bismillah, Bismillah الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين. gbogbo bí tá a bá wà náà ká ṣe Allahu Akbar. Allahu Akbar. lọ́wọ́ bàbá wa Sheikh wa Muniruddin Aremu Ajikanle Hussein hafizakumullahu wa ra'akum ọlọ́njàre pẹ́. Lecture tí wọ́n fún wa yìí, I've seen people commenting and it's quite, this is the future of lecture umma wa afẹ́ akọ. Gbogbo ká máa fa àyà ká kàn máa dùn ká máa ṣe kínní àwọn ọmọ tá ń bí ní ìsìn yóò ní ṣọ̀pọ̀lọpọ̀ o. They want references, they want linking
tough to ẹ wo ìwé ti tèmi mú síwájú òun ló ti kún kẹ́kẹ́ mi tí mo kọ́lẹ̀ tí mo ń kọ́lẹ̀ lọ́dọ̀ bàbá wa Ọlọ́run dákun Ọlọ́run má gbà làákàyè náà lọ́dọ̀ bàbá wa Ọlọ́run má gbà làákàyè náà lára àwọn Ọlọ́run gbogbo ibi tí wọ́n ti mú Ọlọ́run dákun Ọlọ́run má jẹ́ ó tán bẹ́ẹ̀ láíláí Ọlọ́run tí ó wá ṣe láwọn láàfáà dọ̀tí Ọlọ́run tó ṣe wọ́n láàfáà bí Ànábì Sùlẹ́mánà ó ní mímọ̀ ó lówó ó ní gbogbo nǹkan ó tún wá yáyé ó tún dùn ún rí irú aṣọ tó ń wọ̀ tèmi àbá àfábìlà sí ìsìta bá wọ̀ ọ́ wàláì àfábìlà sí ṣé mi ló bá rí Ọlọ́run ti rí pé rọ́ọ̀nù òjò jáde òun náà ni yóò ṣe kí ni yóò kò ní fíìtì wa bó ṣe fíìtì bàbá Ọlọ́run dákọ́ Ọlọ́run jẹ́ àríyé pẹ́ àkíńsọ̀tàwàrà àkùn Ọlọ́run má gba yáyé ara yín má gba jàlálà ara yín Ọlọ́run ọlẹ́ aláhùlà wàlá quwwata illa billahi al-aliyyil azim àwọn àṣìlá kọ́díjà kún kọ̀ọ̀kan náà fáwọn bàbá ni ẹ̀mí gígùn àláfíà Ọlọ́run dákọ́ Ọlọ́run bá wa ṣe fún wọn àdúrà gbogbo gbà ní lójú wọn à ń ṣàdúrà fún wọn lẹ́yìn wọn à ń ṣàdúrà fún wọn Ọlọ́run wọlé pé wọ́n nífẹ̀ẹ́ wa látara àwọn tààtàtàrà wọn jáde Ọlọ́run dákun Ọlọ́run má jẹ́ àfihàn ṣàwátì láéláé wala hawla wala quwwata illa billahi ẹjá jọṣe làkọ́díjà kún kọ̀ọ̀kan pẹ̀lú lè ìlàfì fún bàbá wa Ìmáàmù Adékalẹ̀ bismillahir rahmanir rahim laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma antum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim لإلاف قريش إلافهم إلى الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Kí bàbá Adékalẹ̀ ká má ti lọ in case táwọn èèyàn wá bá ní question 1 or 2 questions wọ́n ó béèrè lágbára Ọlọ́run ṣùgbọ́n before that bá a ṣe máa ṣe